kúrò lẹ́sà. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ọmọdé ní ogún pọ́ùn. Ó rò pé gbogbo owó tó ń bẹ ní ìgboro ló wà lápò òun. Ó rò pé gbogbo owó tí ń bẹ ní ìgboro ló wà lápò òun. Irú òwe wo ni o? Ọmọdé ní ogún pọ́ùn. Òwe yẹn ò fẹ́ yé mi dáadáa. Ṣùgbọ́n lérò ṣé ẹ ti sọ tán àbí? Ogún pọ́ùn, ogún 20 pọ́ùn bíi ta pé pounds, náírà, dọ́là. Ogún pọ́ùn jẹ́ ogójì náírà. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ológun pọ́ùn. Ìyẹn á le díẹ̀ o. Àgbàlagbà tọ́mọdé ti ní ogún pọ́ùn yẹn, àgbàlagbà ní bí ogún mẹ́jọ pọ́ùn gbà yẹn. Ṣé ogún kan ni ọmọdé ní? Àgbàlagbà ní ogún bí mẹ́jọ pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Ìtumọ̀ ẹ̀ ni wípé ó ní bóyá ó ní ké èṣù wá ṣeré fún àbí ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn. Stop it. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ẹ̀ta lọ́wọ́. Wọ́n wá bí kéèyàn máa ní nǹkan lọ́wọ́ kó máa púfù kóun ní nǹkan. Parí òwe yìí mà. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Àgbà ní ẹgbẹ̀ta náírà. Àgbà ní ẹgbẹ̀ta náírà. Ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Ó ń yá ọgbọ̀n pọ́ùn níta. Ó ń yá ọgbọ̀n pọ́ùn níta. Owó tílé náà ló ṣì ń ná. Ọmọdé ní ogún pọ́ùn. Àgbà ní ọgọ́rùn-ún. Àgbà ní àgbà ní ọmọdé ní ogún pọ́ùn. Àgbà ní ọgọ́rùn-ún. Ọgọ́rùn-ún kí ni? Ọgọ́rùn-ún náírà ni. Ọgọ́rùn-ún pọ́ùn lè ní. Ọgọ́rùn-ún náírà àbí ọgọ́rùn-ún pọ́ùn? Pọ́ùn lè fi bèrè pé sọ ọgọ́rùn-ún pọ́ùn làwọn. Ọgọ́rùn-ún pọ́ùn. Ó lọ yẹ gbàǹtà. Ó lọ yá Ẹgbàǹtà. ẹgbàǹtà. Ọmọdé ní ogún pọ́ùn. Mi mọ̀ yẹn o. Bẹ́ẹ̀ kẹ́ gbé mi wá. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Èmi ò gbọ́ òwe o. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ọmọdé ní ogún pọ́ùn. Ológun pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Ogún pọ́ùn bí náà pé pọ́ùn, náírà, dọ́là, pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Báwa ṣe mọ̀ rèé. Ọmọdé ní ẹ̀ta lọ́wọ́. Ó ní kéṣù wá ṣeré fóun. Ó ní kéṣù wá ṣeré fóun. Ogún pọ́ùn kọ́. Ọmọdé ní ẹ̀ta lọ́wọ́. Ó ní kéṣù wá ṣeré fóun. Kéṣù bá ṣeré fún ǹjẹ́ ó lè dúró? Èṣù ò ní jẹ́ wá lérè. God have mercy upon us. Ẹ ká sùsà. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ọmọdé ní ogún pọ́ùn. Àgbà lè ní 100 million naira. Bá wa parí òwe yìí. Ọmọdé ní ogún pọ́ùn. Pọ́ùn túmọ̀ sí bí tá a pé pounds, náírà, dọ́là. Ọmọdé ní ogún pọ́ùn. Ó náwó sí ẹgbẹ̀wá bí. Mi ò rántí dáadáa mọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Ìyẹn lọ fà o. Ọmọdé ní ogún pọ́ùn. Ó máa fi ràkàrà ni. Ó máa fi ràkàrà ni. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ọmọdé ní ogún pọ́ùn. Àgbà ní ọgbọ̀n pọ́ùn. Àgbà ní ọgbọ̀n pọ́ùn. Parí òwe yìí. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Èmi ò gbọ́ ló bá dé fún mi lẹ́nu. Ẹ wo. Pọ́ùn yẹn túmọ̀ sí bí táwọn pé pounds, náírà, dọ́là. So ọmọdé ní ogún pọ́ùn. Ẹ wo, ẹ má prolong the matter jàre. Mi ò gbọ́ yóò bá dé ogun lẹ́wù yẹn. Ọmọdé ní ogún pọ́ùn. Ìtẹ́ tí fún mi ti ń pọ̀ jù. Ọmọdé ní ogún pọ́ùn. Pọ́ùn túmọ̀ sí bí pounds. Yorùbá tó máa fi pè ní pọ́ùn. So we have a ní náírà, a ní dọ́là. So ọmọdé ní ogún pọ́ùn.
ìyẹn ti ń pọ̀ jù mí mọ ọdún yẹn o èmi ìṣọmọ Ìbàdàn yẹn. Yes sir. Ẹ jọ̀ọ́ ẹ bá parí òwe yìí. Kí lòwe náà? Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Ó lọ ń yẹ ẹgbàá ta. Ó lọ ń yá Ẹgbàá ta. ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé Ní ogún pọ́ùn. ní ogún pọ́n mi Naija. Ó dáa náà, ẹ bá wa parí òwe yìí. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Ẹ kọ sí comment section yẹn bó ṣe yẹ yín sí. Kí n tó sọ̀túnmẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sí Bembeyeke comedy tẹ́ ń wò yẹn. Ẹ tẹ notification bell kẹ́ ẹ sì share fáwọn ẹlòmíì. Ẹ máa bá wa pín fáwọn èèyàn lóní Bembeyeke. Ọmọdé ní ogún pọ́ùn. Ọmọdé ní ogún pọ́ùn. Ìparí rẹ̀ rèé. Ó wá sọ pé kí òun àti ìyá rẹ̀ kí wọ́n jọ máa dáná ọ̀tọ̀ọ̀tọ̀. Ọmọdé ní ogún pọ́ùn. Ó wá sọ fún ìyá rẹ̀ pé kí wọ́n jọ máa dáná ọ̀tọ̀ọ̀tọ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọmọ míì tí ò tíì tó gèlètè tó wá ń mí fìn, kò sí bó ṣe wù kó rí, kò lè dàbí. Ìyẹn ni pé ó lè padà jìyẹ ẹ̀. Ogún pọ́ùn tí wọ́n ń sọ yóò tàn tó bá ní kó máa dáná ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyá tó ń bọ́ ẹ, tó ń tọ́jú ẹ bọ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ sì lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bembeyeke lẹ́ ń pè mí lónìí mo mọ̀ pé tún ti wò lónìí Bembeyeke. Ó yá ẹ máa share ẹ subscribe ẹ sì comment ẹ share dáadáa lónìí Bembeyeke mi. Ṣé rí ìpolongo ọjà yín lórí ìkànnì yóò ṣe pàtàkì. Ẹ bá wa máa gbé content wá kẹ́ẹ̀dẹ̀ fún wa ní support àtìlẹ́yìn kó lè máa tẹ̀síwájú fún àṣà wa gbígbé lárugẹ. Ẹ máa wò ó kẹ̀sì máa share lónìí Bembeyeke.